Ẹ kú dédé àsìkò ìgbò bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run àìkú àìsá, alátìlẹ́yìn olùpamọ́wọ́ olùfẹ́wọ́ wọn jùlọ, àṣeyín lọ́ba fún àánú àtúnjú eré ńlá láti àtúrígbà láti túrí ọjọ́ àìkú mìíràn. Ọlọ́run ògo ìyìn àti ọlá ní forúkọ yín, fún oore ọ̀fẹ́ ńlá tí kò ṣeé fowó rà yìí. A gbàdúrà wípé ọ̀rọ̀ tí a ó gbọ́ lé ní yóò ṣe ayé ọkàn àti ara wa ní rere o. A ó jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà o. Ọ̀rọ̀ náà kò sì ní dá wa lẹ́bi ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ àìkú ọjọ́ kejìdínlógún oṣù kínní. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé ìbùkún tó ní ìlànà. Ìbùkún tó ní ìlànà. A mú àkọ́sórí wa nínú ìwé Jòhánù kẹta orí ìkejì. Jòhánù kẹta orí ìkejì. Nígbà tí a mú bíbélì kíkà nínú ìwé Dìtálórómì orí ìkejì-dín-ní-ọgbọ̀n ẹsẹ̀ ìkíní dé ìkẹrìnlá. Bíbélì ní ọdún kan. Ẹ́kísódù orí ìkẹjọ títí dé orí ìkẹwàá. Orin ọgbọ̀n ni a ó kọ nígbà tí a bá Olúwa rìn. Àkọ́sórí ìwé Jòhánù kẹta orí ìkejì. Olùfẹ́, èmi ń gbàdúrà pé nínú ohun gbogbo kí ó lè dára fún ọ, kí o sì wà ní ìlera, àní bí ó ti dára fún ọkàn rẹ. Bíbélì kíkà ìwé Dìtálórómì orí ìkejì-dín-ní-ogún ẹsẹ̀ ìkíní dé ìkẹrìnlá. Yóò sì ṣe bí ìwọ bá fi ara balẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àwọn àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ ní òní, ìjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì wá sí orí rẹ, yóò sì bá ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní oko, ìbùkún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ àti irú ohun ọ̀sìn rẹ àti ìbísí màálù rẹ àti àgùntàn rẹ. Ìbùkún ni fún agbọ̀n rẹ àti fún ọpọ́n ipò àkàrà rẹ. Ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ kí ó di ẹni ìkọlù níwájú rẹ. Wọn ó jáde sí ọ ní ọ̀nà kan, wọn ó sì sá níwájú rẹ ní ọ̀nà méje. Olúwa yóò sì pàṣẹ ìbùkún sórí rẹ nínú àká rẹ àti nínú ohun gbogbo tí ìwọ fi ọwọ́ rẹ lé. Òun yóò sì bùsí fún ọ ní ilẹ̀ rẹ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Olúwa yóò fi ìdí rẹ kalẹ̀ ní ènìyàn mímọ́ fún ara rẹ̀, bí ó ti búra fún ọ. Bí ìwọ bá pa àṣẹ Olúwa Ọlọ́run rẹ mọ́, tí ìwọ sì ń rìn ní ọ̀nà rẹ̀, gbogbo àwọn ènìyàn ayé ni yóò sì fi ọ pé orúkọ Olúwa ni a ó fi pè ọ́. Wọn ó sì máa bẹ̀rù rẹ. Olúwa yóò sì sọ ọ́ di púpọ̀ fún rere nínú ọmọ inú rẹ àti nínú irú ohun ọ̀sìn rẹ àti nínú èso ilẹ̀ rẹ àti ní ilẹ̀ tí Olúwa Ọlọ́run búra fún àwọn bàbá rẹ láti fún ọ. Olúwa yóò sì ṣí ìṣúra rere sílẹ̀ fún ọ, oòrùn láti ran òjò rẹ̀ ní àkókò àti láti bù sí ilẹ̀ rẹ gbogbo. Ìwọ yóò máa wín àwọn orílẹ̀-èdè lówó, ìwọ kì yóò sì tọrọ. Olúwa yóò sì fi ọ́ ṣe orí, ìwọ kì yóò sì jẹ́ ìrù. Ìwọ yóò máa lékè sá, ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn. Bí o bá fetí sí àṣẹ Olúwa Ọlọ́run rẹ tí mo pa fún ọ ní òní yìí láti máa kíyèsí àti láti máa ṣe wọ́n, ìwọ kò gbọdọ̀ yà kúrò nínú gbogbo ọ̀rọ̀ tí mo pa láṣẹ fún ọ ní òní o, sí ọ̀tún tàbí sí òsì, láti tọ ọlọ́run mìíràn lẹ́yìn láti máa sìn. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àìkú. Ọ̀pọ̀ ìgbà tí a bá rí ìbùkún nínú Bíbélì, a máa ń yọ̀ o, a sì máa ń tẹ́wọ́ gba ìbùkún ọ̀hún o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀kọ́ ìṣirò, mo ti kọ́ ẹ̀kọ́ pé láti jẹ́ kí ìṣirò kan kí ó ṣiṣẹ́ dájú, o ní láti mọ àwọn àmúyẹ tí o gbọ́dọ̀ bá pàdé. Nítorí náà, nígbà tí mo bá rí àwọn ìbùkún nínú Bíbélì, mo máa ń fẹ́ ronú jinlẹ̀ kí n lè mọ àwọn àmúyẹ tí a gbọ́dọ̀ bá pàdé fún mi láti gbà àti láti gbádùn àwọn ìbùkún náà. Àwọn Kìrìsìtẹ́nì kan kò gbádùn àwọn ìbùkún tí Ọlọ́run ti sọ fún wọn nítorí pé bóyá wọn kò mọ àwọn àmúyẹ tó yẹ kí ó tẹ̀lé, tàbí torí wọn kò ṣe wọ́n. Nítorí náà, ó ṣe pàtàkì kí o mọ àwọn ìlànà tí ó rọ̀ mọ́ ìlérí Ọlọ́run kí o lè ṣe ìmúṣẹ láti pa wọ́n mọ́, kí o bá lè jẹ oore ọ̀fẹ́ àwọn ìbùkún náà. Olúwa sì wí fún Ábúráhámù pé, jáde kúrò ní orílẹ̀-èdè rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ènìyàn rẹ, lọ sí ìlú kan tí èmi yóò fi hàn ọ́.
èmi yóò sì sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, yóò sì bùkún fún ọ. Èmi yóò sì sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni ìwọ yóò já sí. Èmi yóò bùkún fún àwọn tí ó súre fún ọ. Ẹni tí ó fi ọ́ ré ni èmi yóò fi ré. Nínú rẹ ni a ó bùkún fún gbogbo ìdílé ayé. Ìwé Genesis orí ìkejìlá ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Ní inú bíbélì kíkà tòkè yìí, Ọlọ́run fún Ábúráhámù ní ìbùkún méje tó dájú lórí àwọn àdéhùn. Àwọn ìbùkún yẹn dá lórí àwọn àdéhùn. Ó pàṣẹ fún un pé kí ó fi orílẹ̀-èdè rẹ̀, ìbátan rẹ̀ àti ilé bàbá rẹ̀ sílẹ̀, kí ó sì lọ sí ilẹ̀ tí òun yóò fi hàn. Nítorí náà, fún Ábúráhámù láti gbádùn gbogbo ìbùkún wọ̀nyí, ó ní láti ṣe àmúyẹ gbogbo àwọn àdéhùn tí Ọlọ́run bá dá. Ábúráhámù sì fi ilé bàbá rẹ̀ àti orílẹ̀-èdè rẹ̀ sílẹ̀ nítorí ìlérí Ọlọ́run fún un, gẹ́gẹ́ bí a ti pàṣẹ fún un. Ṣùgbọ́n ó mú ọ̀kan nínú ìbátan rẹ̀ Lọ́ọ̀tì dání pẹ̀lú rẹ̀. Nípasẹ̀ èyí, ó yẹsẹ̀ nípa ọ̀kan nínú àwọn àdéhùn náà. Nítorí èyí, àwọn ìbùkún tí Ọlọ́run ṣèlérí fún un, ó dúró títí Lọ́ọ̀tì fi yà kúrò lọ́dọ̀ Ábúráhámù. Nínú ìwé Genesis orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹrìnlá dé ìkarùndógún, bíbélì kíkà tòkè yìí. Àwọn ìlérí tó wà ó lẹ́wà púpọ̀ púpọ̀, ṣùgbọ́n o kò gbọ́dọ̀ jẹ́ kí ìlérí náà nìkan kí ó kún ọ lọ́kàn. Rí i dájú pé o fi ọkàn sí àwọn àdéhùn tí ó rọ̀ mọ́ wọn pẹ̀lú. Ọlọ́run sọ pé ìwọ gbọ́dọ̀ fetí sí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ìtara, kí o má sì yí padà kúrò nínú rẹ̀ o. Kí o má yí padà kúrò níbẹ̀, kí o lè gbádùn àwọn ìbùkún náà tí o bá kà á lọ síwájú nínú ẹsẹ̀ ìkarùndógún títí dé ẹsẹ̀ ìkejìdínláàádọ́rin. Wàá rí ìjìyà tó wà fún ẹni tí kò bá ṣe àdéhùn tí ìbùkún náà dá lé lórí. Olùfẹ́, tí o bá mú gbogbo àdéhùn tí Ọlọ́run fẹ́ ṣẹ, ìwọ yóò gbádùn àwọn ìbùkún rẹ̀. Ṣùgbọ́n tí o kò bá ṣe bẹ́ẹ̀, ìwọ kì yóò lè gbà tàbí gbádùn àwọn ìbùkún yìí rárá o. Kókó ọ̀rọ̀: máa fiyèsí àwọn àdéhùn tí ó yẹ kí o ṣe kí o lè gbádùn àwọn ìbùkún Ọlọ́run. Ẹja sọ pé bàbá mi, Olúwa fún mi ní oore ọ̀fẹ́ o láti lè máa fiyèsí gbogbo àwọn àdéhùn tí ó rọ̀ mọ́ àwọn ìbùkún rẹ, kí èmi kí ó lè jẹ́ alábàápín nínú ìbùkún rẹ, kí n sì lè jẹ́ alábàápín nínú rẹ̀ títí dé òpin. Ọlọ́run yóò sì fún wa ní oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ìkí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní Ọ̀run Ṣíṣí Yorùbá. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí Ọ̀run Ṣíṣí Yorùbá. Ọlọ́run Olódùmarè yóò tẹ́tí sí ẹgbẹ́ àti ẹ̀bẹ̀ yín. Ó dàbọ̀.